Númérì orí 30 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Mósè sì sọ fún àwọn olórí àwọn ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì wípé èyí ni ohun tí Olúwa pa láṣẹ: bí ọkùnrin kan bá jẹ́ ẹ̀jẹ́ fún Olúwa tàbí tí ó bá búra láti fi de ara rẹ̀ ní ìdè, kí òun kí ó má ṣe bá ọ̀rọ̀ rẹ̀ jẹ́, kí òun kí ó ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ti ẹnu rẹ̀ jáde. Bí obìnrin kan pẹ̀lú bá sì jẹ́ ẹ̀jẹ́ fún Olúwa tí ó sì de ara rẹ̀ ní ìdè ní ilé bàbá rẹ̀ ní ìgbà èwe rẹ̀, tí bàbá rẹ̀ sì gbọ́ ẹ̀jẹ̀ rẹ̀ àti ìdè rẹ̀ tí ó fi de ara rẹ̀, tí bàbá rẹ̀ bá sì pa ẹnu rẹ̀ mọ́ sí i, ǹjẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ kí ó dúró àti gbogbo ìdè tí ó fi de ara rẹ̀ yóò sì dúró. Ṣùgbọ́n bí bàbá rẹ̀ bá kọ̀ fún un ní ọjọ́ náà tí ó gbọ́, kò sí ọ̀kan nínú ẹ̀jẹ̀ rẹ̀ tàbí nínú ìdè tí ó fi de ara rẹ̀ tí yóò dúró, Olúwa yóò sì dáríjì nítorí tí bàbá rẹ̀ kọ̀ fún un. Bí ó bá sì kúkú lé ọkọ nígbà tó jẹ́ ẹ̀jẹ́, tàbí tí ó sọ̀rọ̀ kan láti ẹnu rẹ̀ jáde nínú èyí tí ó fi de ara rẹ̀ ní ìdè, tí ọkọ rẹ̀ sì gbọ́ tí ó sì pa ẹnu rẹ̀ mọ́ sí i ní ọjọ́ náà tí ó gbọ́, ǹjẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ yóò dúró, ìdè tí ó fi de ara rẹ̀ yóò sì dúró. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kọ̀ fún un ní ọjọ́ náà tí ó gbọ́, ǹjẹ́ òun ó mú ẹ̀jẹ̀ rẹ̀ tí ó jẹ́ àti ohun tí ó ti ẹnu rẹ̀ jáde, èyí tí ó fi de ara rẹ̀ dásán, Olúwa yóò sì dáríjì. Ṣùgbọ́n gbogbo ẹ̀jẹ̀ opó àti ti obìnrin tí a kọ̀ sílẹ̀ tí wọ́n fi de ara wọn yóò wà lọ́rùn rẹ̀. Bí ó bá sì jẹ́jẹ́ ní ilé ọkọ rẹ̀ tàbí tí ó sì fi ìbúra de ara rẹ̀ ní ìdè, tí ọkọ rẹ̀ sì gbọ́ tí ó sì pa ẹnu rẹ̀ mọ́ sí i, tí kò sì kọ̀ fún un, ǹjẹ́ gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ ni yóò dúró àti gbogbo ìdè tí ó fi de ara rẹ̀ yóò sì dúró. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá sọ wọ́n dasán pátápátá ní ọjọ́ náà tí ó gbọ́, ǹjẹ́ ohunkóhun tí ó ti ẹnu rẹ̀ jáde nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ tàbí nípasẹ̀ ìdè ọkàn rẹ̀ kì yóò dúró, ọkọ rẹ̀ ti sọ wọ́n dasán, Olúwa yóò sì dáríjì. Gbogbo ẹ̀jẹ̀ àti ìbúra ìdè láti fi pọ́n ara lójú ọkọ rẹ̀ tí ó lè mú dúró, ó sì lè sọ dasán. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá pa ẹnu rẹ̀ mọ́ sí i pátápátá láti ọjọ́ dé ọjọ́, ǹjẹ́ ó fi mú gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ dúró tàbí gbogbo ìdè rẹ̀ tí ń bẹ lára rẹ̀, ó mú wọn dúró nítorí tí ó pa ẹnu rẹ̀ mọ́ sí i ní ọjọ́ náà tí ó gbọ́. Ṣùgbọ́n bí ó bá sọ wọ́n dasán lẹ́yìn ìgbà tí ó gbọ́, ǹjẹ́ òun ni yóò ru ẹ̀ṣẹ̀ obìnrin náà. Wọ̀nyí ni ìlànà tí Olúwa pa láṣẹ fún Mósè láàrin ọkùnrin àti aya rẹ̀, láàrin bàbá àti ọmọbìnrin rẹ̀ tí í ṣe èwe nínú ilé bàbá rẹ̀.